o ò ní máa bóṣì gbé mọ́. Ó ti ní a gbàgbé òṣì, ó máa dàbí odò tó ṣàn lọ ni. Nítorí náà òṣì ò ní ríṣẹ́ ṣe nínú ayé rẹ̀. Wàá ráàánú gbà. Ìlọsíwájú á wọnú ayé rẹ̀ wá. O ò ní dàbí adágún odò. Wà á nípa nínú ayé yìí. Ọkàn rẹ̀ máa balẹ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú yóò ṣí sílẹ̀ fún yín. Ẹ ṣe rere. Ẹ jọrọ àwọn ọmọ yín. Làálàá yín nínú ayé yìí kò ní já sófo. Lórúkọ Jésù, àsìkò tí ọlá yín máa dé, tọrọ yín máa dé, ẹ ní dẹni àwátì. Ikú òjijì ò ní rí yín pa. Àìsàn burúkú ò ní dè yín mọ́lẹ̀. Lórúkọ Jésù, ìró ayọ̀ lẹ máa gbọ́nú ilé yín. Ayé ò ní rí yín ta lọ́fà. Wọn ò dẹ̀ ní pa ọmọ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ọmọ tó o ti fọwọ́ rẹ méjèèjì gbé, lórúkọ Jésù, ò ní bá wọn fọwọ́ gbé wọn sí. Àtọmọ inú rẹ àti èrè ọmọ rẹ, ìkankan ò ní bọ́ sọnù mọ́ ẹ lọ́wọ́. Ọkọ ò ní kú mọ́ ẹ lórí o. Lágbára Ọlọ́run, àlàáfíà lẹ máa fi lò gbà. Ẹ ó ṣe rere. Ẹ máa mówó nínú owó, ọlá nínú ọlá. Lórúkọ Jésù, ibi gbogbo tó yẹ ká ẹ ti náwó, ẹ ní bá wọn ná gidi ń bẹ o. Ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí ná, ẹ rí lò. Bẹ́ẹ̀ ló máa rí o. Jésù Olúwa.